bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àmàtìjìyà àdópin ìyà o àti sunsun àti kan ògiri ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé ayé òní kóró kálọ̀ dífá ọ̀run o láyé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ó di láéláé pọ́n gbá ó mà di láéláé pọ́n gbá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. yé ẹ dìde dìde bí ológun ẹ bá jàgà sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ kò ní sún wa kò ní rẹ̀ wá tá ó fi ṣẹ́gun tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ni ò ní ní dúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùpàgbé oníkànnì o bí ẹ bá sùn ẹ gbé ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Bí a bá kú tí a bá jí a ó mẹ́ni rè fẹ́ràn ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà bí a bá ṣaláìní ká tó wá ní a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn aṣòótọ́ Ọ̀yọ́ Ìbàdàn Oǹdó Ìjẹ̀ṣà Ilé Ifẹ̀ o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Àkúrẹ́ Ọ̀wọ̀ Ìkàrẹ́ Ẹ̀yìn Èkìtì ẹ gbóhùn ìpè o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ìbàràpá Ilé Ẹ̀gbádò Ẹ̀yìn Ọ̀ṣun ẹ gbóhùn ìpè o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè o ẹ̀yin ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. tó mo kí gbogbo ojú tí ń wò mí gbogbo etí tó ń gbọ́ mi mo máa kí yín káàkiri gbogbo ayé mo kí yín kú déédéé àsìkò yìí o níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi káàkiri gbogbo ayé ojú tẹ fi ń wò mí ò ní fọ́ o etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di ètò Yorùbá Nation Now lórí ètò tẹlifíṣọ̀nù Bàbá Gbàgede Ìmọ̀ TV òun náà lẹ mà tún fẹ́ gbọ́ yìí ẹ wá nǹkan fìdílé o tàbí kí ẹ fìdílé nǹkan ẹ ké sí alára ẹ ké sí ajérò ẹ ké sí ọwọ́ àrọ̀gún àga ẹ jẹ́ kí gbogbo wọn mọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ tún ti wà níta o ṣùgbọ́n kí n tó máa lọ ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí ẹ bá wa tẹ̀ tẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀ bákan náà ni pé ibi tí wọ́n fi àmì aago sí ni eléyìí ni wọ́n ń pè ní notification bell ẹ tẹ̀ ẹ́ tí ẹ bá ti tẹ̀ ẹ́ á gbé àwọn nǹkan kan wá ibi tí wọ́n ṣàkọ ọ́ọ̀lù sí yẹn tó ṣíwájú lókè ẹ tẹ̀bẹ̀ yẹn náà n tó túmọ̀ sí ni pé gbogbo ìgbà tẹ́mi kìíní yìí bá ti ń ṣe fídíò jáde tàbí mo wà live àbí àwọn ọmọ mi ló wà live lórí program wa tí ẹni program bá ti wá sí òde látòrí ṣánẹ́ẹ̀lì wa Bàbá Gbàgede Ìmọ̀ TV wọ́n ò wá gbé fún yín wọ́n ò wá ṣàlàmì ìtumọ̀ aago tí ẹ tẹ̀ nìyí ẹ ò lè tẹ aago yìí tẹ́ ẹ bá tẹ subscribe méjèèjì yìí máa ń ṣiṣẹ́ fúnra wọn ni kò ní ìdí kẹ́sẹ̀ máa fi fóònù pè mí láti máa béèrè bàbá kí ni latest rárá o níwọ̀nba àgbà tẹ́yìn bá ti tẹ subscribe tẹ́ ẹ sì ti tẹ aago yìí ní agbára Ọlọ́run méjèèjì wọ́n ṣiṣẹ́ papọ̀ fúnra wọn wọ́n sì gbé alámì wá fún yín pé a tún ti gbé ètò kan síta bákan náà ni pé gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé ṣánẹ́ẹ̀lì wa yìí ti di tẹlifíṣàn station
a ti ń ṣèpolówó ọjà, a lè bá yín ṣèkíni, a lè bá yín ṣèkéde tẹ́ ní. Bákan náà ni pé gbogbo ayẹyẹ tí ẹ bá ní a lè bá yín gbé jáde síta. Ìkómọ lẹ fẹ́ ṣe, ìgbéyàwó, ayẹyẹ ìṣílé àbí nǹkan mèremère, nǹkan dáadáa bẹ́ẹ̀, kódà tó fi mọ́kù àgbà, a lè bá yín gbé síta ní inú iléeṣẹ́ wa bàbá gbàgede ìmọ̀ BGI TV. Ẹ pè wá, ẹ gbá wa láago, ẹ pè marketing manager wa. Tí ẹ bá ti pè tàbí kẹ́ pè nọ́mbà tèmi, ní agbára Ọlọ́run á dá yín lóhùn, á sì jọ sọ bí àwo la ṣe lè bá yín gbé sáyé. Kódà tó fi mọ́ tẹ́ bá fẹ́ ká wá síbikíbi tẹ́ bá wà, ká wá rìkọ́ọ̀dù yín, ká sì bá yín gbé sáyé. Ẹ ṣé púpọ̀. Ẹ má jẹ́ ká sọ iléyá, ẹ má jẹ́ ká sọ dílé pẹ́ lónìí. Ohun tí mo bá wá lónìí, mo wá tètè wá fi ọ̀rọ̀ yìí tó gbogbo ẹ̀yin èèyàn létí ni o. Eléyìí là ń pè ní breaking news. Nítorí wípé tí a bá fi iná sí orí òrùlé sùn Yorùbá, ohun tá a rò ó tún lè padà ṣẹlẹ̀ o. Pàápàá ní ilẹ̀ Yorùbá àti pàápàá jùlọ ní ìlú Ìgàngàn. Tí ẹ bá gbàgbé, níbi oṣù 9 sẹ́yìn, níbi February, arákùnrin kan dìde ní Ìgàngàn tó jẹ́ Fúlàní tó ń da ayé rú. Ó ń pa kúkúrú, ó ń pa gúngùn, ó ń pa ọkùnrin, ó ń pa obìnrin. Bí wọ́n ti ń jiyàn gbé ni wọ́n ń fipá bá àwọn obìnrin lò. Kódà ó ṣe débi wípé ó gba ìlú 5 sí 7 ní ìlú Ìbàràpá, ó gba Kóńkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ẹ bá gbàgbé, orúkọ arákùnrin náà máa jẹ́ Wákìlì. Wákìlì dìde lẹ́yìn tí wọ́n lé Sẹ́ríkì Ìgàngàn lọ. Arákùnrin yìí dán nǹkan wò gidi, tí ẹ bá gbàgbé. Ṣùgbọ́n ní bí oṣù 7 sẹ́yìn, ó ní ọwọ́ tó arákùnrin yìí. Àpapọ̀ àwọn OPC àti Àmọ̀tẹ́kùn, ojúṣe àwọn méjèèjì pẹ̀lú àwọn tí wọ́n ń ṣe Yorùbá Nation, àpapọ̀ gbogbo ọmọ Yorùbá yìí, ó ní wọ́n lọ jà tí wọ́n sì rí pé ọwọ́ tó Wákìlì o. Mi ò fẹ́ kẹ́ gbàgbé ọ̀rọ̀ ọmọkùnrin yìí. Fún ẹ̀yin tí ẹ bá rántí, abẹ́lòmíì wà tó jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ ń wò mí ni, ẹ ò gbọ́ rí rárá pé nìkan ń jẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ dá padà sí ojú ìwòran wa. Ta ni ń jẹ́ Wákìlì gan? Itú wo ló pa? Báwo lọ́wọ́ ti tẹ̀ ẹ́? Wákìlì jẹ́ arákùnrin Fúlàní tó ń da agboru, tó ń da lérú dọ̀nà rú ní ìlú Ayétẹ̀, pàápàá jùlọ ní ìlú ibi tí à ń pè ní Ìbàràpá méjèèje. Ṣùgbọ́n ó fìdí tì sí Ayétẹ̀. Ó pa kúkúrú, pa gúngùn gbà náà. Kódà ó lé àwọn aráàlú kúrò lábúlé wọn. Ó ṣe gàá síbẹ̀. Ó sọ ìlú wọn, ó yí lórúkọ padà. Ó sọ di gàá Wákìlì. Ó ní gàá Wákìlì níbẹ̀ ń jẹ́. Oríṣiríṣi orúkọ sì làwọn ìlú yìí ń jẹ́ tẹ́lẹ̀. Gbangba Ìdèrè, Ayétẹ̀, Kóńkó àti àwọn ìlú míì bẹ́ẹ̀. Ó nìkan gbogbo àwọn ibi tí mo dárúkọ yìí àti bí ìlú 5 sí, ó ní Wákìlì nìkan gbà o ní ìgbà náà. Tó Wákìlì wá ta okùn yíká láti wọ ẹnu àna àwọn ìlú yìí. Ó kọ no entry, ó kọ síbẹ̀. Ó tún wá sọ pé gbogbo àwọn ìlú tóun gbà yìí gàá Wákìlì náà jẹ́, ìyẹn ni pé agbègbè Wákìlì. Ẹnikẹ́ni tó bá rí ń bẹ̀ yóò yìnbọn pa ni. Gbogbo oko tí àwọn olóko ní, Wákìlì ló jogún gbogbo oko yìí. Yóò wú àwọn oko wọn, yóò tún gbé wọn lọ, àwọn irè oko wọn yóò tún gbé lọ sọ́jà pé kí àwọn èèyàn ó rà lọ́wọ́ òun. Ìyàwó oníyàwó á ní kí wọ́n lọ gbé wá nílé ọkọ ẹ̀. Ètò ibi alọ́dọ̀ òun ló máa sùn mọ́jú. Èyí tó bá wù nínú àwọn ìyàwó oníyàwó ló máa ní kí wọ́n lọ gbé wá láti ilé ọkọ ẹ̀. Ayé fàmílétè tutọ́ báyìí ni Wákìlì jẹ. Débi wípé kábíyèsí ọba Ayétẹ̀ ó gbé àwọn olóyè dìde wípé kí wọ́n sọ fún Wákìlì o pé kó fìlú lẹ̀ fóun. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí ọba yìí rán lọ, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí Wákìlì bẹ́ wọn lórí ni o. Ó sì forí wọn ránṣẹ́ sọ́ba. Mo máa ń wo àwọn nǹkan yìí nínú fíìmù rí ni, mi ò rí rí, ṣùgbọ́n mo fojú ara mi rí ti Wákìlì.
ó bẹ́ wọn lórí ó ní kí wọ́n fi wọ́n ránṣẹ́ sí ọba. Gbogbo apá ni Yorùbá sá nígbà náà tí wọn ò rí wákìlì mú, àmọ́ nígbà tí àpapọ̀ OPC àti àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan wọ́n parapọ̀, wọ́n lọ sí ga wákìlì àwọn ibi tó tẹ̀dó sí, wọ́n sì mú ṣìkún òun àtàwọn bíi 4 sí 5 míì. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé ọjọ́ tí wọ́n mú wákìlì tí wọ́n gbé dé police station ní Ìyágànkù ní ìlú Ìbàdàn, kò pẹ́ kò jìnnà lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn 3 nínú àwọn ọmọ OPC tí wọ́n mú wákìlì dé police station làwọn ọlọ́pàá gbá tìsátìmọ́lé o. Àwọn 3 sì lo oṣù 2 gbáko ní àtìmọ́ kí wọ́n tó tú wọn lẹ̀. tó ẹ jẹ́ kí n mú wá sí ojú ìwòran yín ta ló ń jẹ́ wákìlì àti bí wọ́n ti ṣe mú gbà náà láti rántí, nítorí pé ọ̀rọ̀ tó ti jẹyọ lórí wákìlì o. Kí ni tó ṣẹlẹ̀? Mò ń padà bọ̀. Àwọn ikọ̀ OPC ti ibà Gani Adams níbi tí a ti lọ mú ọkùnrin tí ó ń kó ìbọn pamọ́, tí wọ́n ń kó ìbọn wákìlì pamọ́ sí lọ́dọ̀ nínú igbó kan ní ọ̀nà gangan báyìí. Èmi àtàwọn ọmọ OPC tí Gani Adams lájọ wà níbẹ̀ àtàwọn agbófinró civil defence. Ẹni tó jẹ́ ọ̀gá àwọn ajagun tàwọn Fúlàní náà àti mú báyìí, ó wà pẹ̀lú wa báyìí sí adẹ̀ tí wà pẹ̀lú àwọn civil defence báyìí lójú ọ̀nà báyìí tàjọ lọ ṣiṣẹ́ yìí. A ṣe wà lórí ẹ̀ báyìí tàjọ ṣiṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. So ètò ìlọ́gbà tá a bá dénú gbòòrò Ọlọ́run ti fún wa ní ẹni ẹ̀ mú àdẹ̀dẹ̀ àǹdọ̀fẹ́ àjọwà báyìí pẹ̀lú àwọn civil defence ni níbi tá a ti rí ẹni ẹ̀ mú báyìí. So à ń gbé lọ sí ìgboro báyìí àti ń gbé lọ sí ìgboro. state olùdíwá kí lórúkọ jẹ? Musa Adogo. Ó tó gbà òdòdó wà ní Ìbàràpá yìí. Máa sọ bó ṣe ń sọ yìí náà, ìdóhùn sọ yìí náà mú láìkẹ́ bẹ́ẹ̀, máa sọ bẹ́ẹ̀. Ta ló gbé ìbọn yẹn fún yín? Ìbọn tẹ́ ń lò yẹn ń bólẹ́ ti rí ìbọn yẹn. Má parọ́. Mo lè bá yín sọ̀rọ̀, má gbọ́. Mo lè bá wọn sọ̀rọ̀ nípa ìtọ́ máa fi ẹ́ sílẹ̀ tí wà máa lọ. Ta ló gbé ìbọn yẹn fún yín? Ta ló gbé fún yín? Má parọ́. Má kàn wá wàhálà. Ìwọ gbọ́ Yorùbá dáadáa bí? Ok, ta ló gbé ìbọn yẹn fún ọ? Kí lórúkọ tiẹ̀? Arúgbó mi. Ok. Sani Adamu. Sani Adamu, ok. Orí ìbọn ẹ̀ ẹ̀gbọ́n ilé òní. Ẹ̀gbọ́n ilé ló ní ìbọn? Ok. Ẹ̀gbọ́n ilé òun ni òní. Ok. Ẹ̀gbọ́n ẹ̀ ló ní? Níbo lẹ̀gbọ́n yẹn wà? Ẹ̀gbọ́n ẹ̀ ó wà jama òfin ilẹ̀ ní abúlé ní Gàwó. Ẹ̀gbọ́n yẹn wà lábúlé báyìí? Ní Gàwó ni abúlé tẹ́gbọ́n yẹn wà bí? Ó ní ẹ̀. Ó tó gbà òde bọ́ yẹn ti wà lọ́wọ́ yín? Tọ́ yẹn náà ni mi ò mọ̀ níbo ni ó ti rí ìbọn yẹn. Wọ́n gbé ìbọn yẹn kò ń ṣe ìbọn tó ń ṣe ní ilẹ̀ Yorùbá yìí. Ìbọn yẹn ó jẹ́ ìbọn láńlá tí àwọn tó ń ṣe láti bẹ́ẹ̀ ilẹ̀ Yíbò tàbí lóyìnbó náà ti ń ṣe tàbí ẹlẹ́yìn òdì. Báwo ló ṣe dọ́wọ́ ti ń yẹ bọ̀dẹ́ yẹn? Báwo ló ṣe dọ́wọ́ bọ̀dẹ́? Ó inú máa ń rọ́ máa wà ní hebiga. Ṣé bó sọ pé wákìlì ló gbé ìbọn yẹn fún yín? Ṣé wákìlì ló gbé ìbọn yẹn fún yín? Hello? Ṣé ọmọ wákìlù àbí? Ọmọ wákìlù? Ẹ̀mí kìí ṣe ọmọ wákìlù. Ó kìí ṣe ọmọ wákìlù? Bọ̀tẹ́ mọ́ra, ó mọ̀. Ìbàjókòó àláfíà wà bẹ́ẹ̀ náà ni abúlé mi gan ọmọ wa wọ́n mú tiwa kónkón àbá jama wákìlù àjòkó tí ó jà bájọ àti parí gbogbo èèyàn padà ní abúlé. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe gangan yàtọ̀ sí kọ́ tó ṣe nǹkan tẹ́ ṣe lé ní iṣẹ́ wo lẹ̀ ń ṣe gangan? Iṣẹ́ wo ló ń ṣe? Irú iṣẹ́ wo ló ń ṣe? Ní abúlé wọ́n dá màálù. Ok. Mo ṣe oko. Ok. Ta ló ní màálù tó ń dá yẹn? Èmi fúnra mi mo ní. Wọ́n bá rẹ ló ní màálù yẹn? Ìwọ́n kọ́ ṣé wọ́n náà ń da màálù ni? Ó ní màálù? Màálù kékeré ó wọ̀ mí ilé. Mélòó ni màálù ẹ̀? Màálù
kékeré ní màálù mẹ́wàá ni. màálù kékeré ló ní níbẹ̀ yẹn. mẹ́wàá. bọ̀dì kí lẹ̀ ń fi ìbọn ṣe ìwọ iṣẹ́ kí ni wọ́n ń ṣe lóko yẹn. ọmọ ṣiṣẹ́ ilé ni. ọmọ iṣẹ́ ẹ̀ ni. ọmọ ọ̀gá rẹ ni o. ok dáhùn sọ fún mi nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ kí ló mú yín débi kí lẹ̀ ń fi ìbọn ṣe ńgbà tẹ́ pé màálù lẹ̀ ń dà. orí ọ̀gá yìí ni ọmọ ṣiṣẹ́ ni o. láàárọ̀ mo wà agbo màálù mo ṣe ṣiṣẹ́ oko ìyá Fatai ó wá bá mi agbo màálù àjòkó à ń ṣe fàájì nígbà ìyá Fatai ó dé padà abúlé èmi náà mo padà abúlé nígbà mo ti dé abúlé ìyá máa ti sọ fún alágbàdá ilé ó ti bẹ̀rẹ̀ ìjà Yorùbá bàbá Ìdìbò ó ti bá bàbá Ìdìbò ní lóko ìjà ó ti ṣẹlẹ̀ àmọ́ Yorùbá yẹn ó ti mú alágbàdá ilé ó wà ní Gàù lọ́sọ̀tọ̀ èmi náà dúró wù lówó nígbà mo ti lè àti díẹ̀ lé ń báyìí. ọ̀rẹ́ mi tó gbọ́ Yorùbá dára yìí níbo làwọn ìbọn yòókù tó mọ̀ tó wà màá dẹ̀ ní kàn fi ẹ́ sílẹ̀ kó máa lọ. ó rí bàbá mo ṣe fìgìláńtẹ́ níbo ni mo wà mo ṣe fìgìláńtẹ́ mi ò ní ìbò lówó dáadáa kó dà abúlé mi ní ìbò. o ní ìbọn lọ́wọ́ níbo lábúlé tiẹ̀ wà níbẹ̀ ṣé abúlé náà ti bá ìbọn yá abúlé táná ti bá ìbọn. Gàwú ni abúlé mi. abúlé táná ti bá ìbọn yìí inú yàrá táná ti bá ìbọn. ṣúdù èbó ilé. ẹ̀gbọ́n ẹ̀ ló níbọn ẹ̀gbọ́n ẹni ló níbọn ẹ̀gbọ́n yẹn kàn ń bolo wa. abúlé ní Gàwú àti ìgbé wa. ó wà ní Gàwú ó sì wà lábúlé yẹn àbí. ó wà abúlé. ó dà a máa ṣiṣẹ́ lórí ẹ̀ ó dàbọ̀. kò fi bẹ́ẹ̀ rọrùn náà látàárọ̀ láti wà lójú ọ̀nà láti ń dààmú láti jẹ́ pé kárí àwọn oníṣẹ́ ibi yẹn mú Ọlọ́run dẹ̀ ti ṣe òun sìn àti rí àwọn kan mú nínú wọn ẹni tó jẹ́ ẹni tí ó ní òun lòun ní nǹkan ìjà olóró tí wọ́n ń lò láti fi ṣe àwọn ẹ̀wà lọ́ṣẹ́ níbí báyìí tó jọ̀gá àwọn tó lọ kidnap láàárọ̀ yìí ó ti wà nínú mọ́tò pẹ̀lú mi báyìí àwọn ọmọ OPC wa ti Gani Adams àwọn lẹ́ ń wò lẹ́yìn mọ́tò yìí tó wà níwájú mi tàbí ń padà wọ sínú gbọ̀rà lọ́la ń lọ báyìí sìn àwọn ẹ̀ṣọ́ aláàbò Ago Range àwọn civil defence àjọ wa náà ni àwọn ló wà ní mọ́tò wọn ló wà níwájú ọ̀dẹ́ tó jẹ́ principal suspect nínú nǹkan tá à ń sọ yìí ó wà pẹ̀lú mi nínú mọ́tò mi ń bì báyìí màá ṣe kíní fídíò mi sìn kẹ́ máa rí ẹni náà báyìí sìn because mo ti bí ní àwọn ìbéèrè oríṣiríṣi ó dẹ̀ lòun ò gbọ́ èdè kankan yàtọ̀ sí èdè àwọn so ìbáni kí n fọ̀rọ̀ wálé ní ìwònú mọ́tò báyìí náà kẹ́ máa gbọ́ ṣùgbọ́n lòun ò gbọ́ èdè kankan yàtọ̀ sí èdè àwọn no nílè fún wa ní àǹfààní àti bá a sọ̀rọ̀ but máa yójú kámẹ́rà àwòrán kámẹ́rà mi sí kẹ́ máa rójú ẹ̀ nísìnyí nígbà tá a bá wà mú fún àwọn ẹ̀ṣọ́ aláàbò tán because mi nífẹ̀ẹ́ kan sọ pé àwọn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n take long to their hand ni mo ṣe make sure pé nígbà tó pè mí fún ìpè yẹn láàárọ̀ yìí tí mo kó àwọn ọmọ ẹ̀ṣọ́ OPC ìlú mi dání lọ sí ibi tí nǹkan yìí ti ń ṣẹlẹ̀ mo ṣe fi tó àwọn agbófinró létí so ẹni yẹn wà pẹ̀lú wa nínú mọ́tò ń bí báyìí á dẹ̀ hand over fún wọn but mo ń fẹ́ kọ́ ọmọ Nàìjíríà kọ́ máa bá wa tẹ̀lé láti máa ṣe ìwádìí ibi tó bá bá ẹjọ́ ẹ̀ tì sí ó wà ní mọ́tò ń bì báyìí abàtà ti lọ mú sí abà ẹni tí wákìlì ó tó abà mẹ́ta sí tiẹ̀ so ìrìnṣẹ́jú bíi mẹ́ta síbẹ̀ náà ni bí ìṣẹ́jú mẹ́ta sí mẹ́rin la máa fi dé ọ̀dọ̀ tiẹ̀ náà níbi tí a ti lọ mú ẹni yìí àwa gba abúlé kan tó ń pè ní Kóńkó a fẹ́ gbà jáde sí Gàngàn bí mo ṣe ń lọ yìí ọ̀nà Kóńkó sí Gàngàn ni mo wà báyìí tá à ń lọ lọ́wọ́ báyìí ojú ẹni ẹ lélẹ̀. àyèwà lójú ọ̀ni àwà lójú ọ̀ni. mo rò pé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn nínú mọ́tò mi. ojú ẹ̀ náà lẹ́tí ń wò yẹn báyìí ń sìn òun ló wà pẹ̀lú mi bíbá pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò OPC mi tó wà pẹ̀lú mi nínú mọ́tò mo sọ pé nǹkan kan ò lè ṣe mí a máa dé Igbóọrà
because pẹ̀lú ìtọ́nà Ìbà Gani Adams tó ní ká ṣe òun là ń ṣe lọ́wọ́ yìí so ẹ ṣe gan-an ó dàbọ̀. bàbá tí wọ́n ń pè ní wákìlì ni bàbá wákìlì kí ló ṣe ẹ́ bọ́n tó ṣe tí kò tọ́ nídé lánàá ni àbí ẹsẹ̀ ń ro ẹ́ pẹ̀lú ọjọ́ orí yìí bàbá ṣó dáa kẹ́ máa níwá lára ojú wa ń dùn yín nígbà wo lẹ ti dé sí Ìbàràpá ó tọ́jú méjì ti dé Ìbàràpá bàbá ẹ sọ̀rọ̀ náà kí n lè fi yín sílẹ̀ níbi kí n gbé yín padà lọ sí ẹ̀yìn abúlé yín ọdún wo lẹ ti dé Ìbàràpá ọdún wo lẹ ti dé Ìbàràpá ẹ̀yin tó yẹ pé àwọn ọmọ yín sàlàyé fún wa ń sì ẹ̀ṣẹ̀ láti Kòtónú lánàá ni bẹ́ẹ̀ lọ ṣojú yín ní Kòtónú ṣojú nìkan lè lọ ṣe ń Kòtónú ní abẹ́ ṣe nǹkan mi lọ́hùn so bàbá tó ń jẹ́ wákìlì ni gbogbo ayé ń wò lórí fídíò yìí so ó dẹ̀ jẹ́ bóyá ń pretend nìyẹn bọ̀dí nígbà tá a débẹ̀ láàárọ̀ ìdarí ó ń sàlọ́gàn ni wọ́n lè mú so bọ̀dí láti gbà yẹn bóyá ń pretend náà ni so ẹ ṣeun bóyá jẹ́ nìyẹn gbogbo àgbáyé o a máa lọ mú fún àwọn agbófinró báyìí a bá mú fún wọn tán á jẹ́ kí ẹ máa gbọ́ nǹkan tá a bá tún ṣe lórí ẹ̀ ẹ ṣe sá. ẹ káàbọ̀ padà ẹni tí ń jẹ́ wákìlì àti bí wọ́n ti mú un lẹ rí yìí o wákìlì gan lẹ fojú ara yín rí yìí nígbà tí wọ́n gbé dé Ìyágànkù àwọn ọlọ́pàá àwọn mẹ́ta tí wọ́n gbé débẹ̀ àwọn ọlọ́pàá gbá àwọn mẹ́tẹ̀ẹ̀ta sí àtìmọ́lé wọ́n sì lo oṣù méjì ní police station kódà tí ò bá sí ọlá Ọlọ́run àti ariwo tí irú wa báyìí ń pa àti gbogbo àwọn presenters tó kù ni wọn ò bá tú wákìlì sílẹ̀ torí gbogbo ọ̀nà ni wọ́n gbà gbogbo ẹsẹ̀ ni wọ́n lò láti rí i pé wọ́n tú wákìlì sílẹ̀ ṣùgbọ́n ẹ̀ máa gbóhùn sókè àwa èèyàn kò jẹ́ kí wọ́n tú sílẹ̀ ńgbà náà ó wá wà ní ọgbà ẹ̀wọ̀n kan ò dájọ́ ẹ̀ o wọn ò gbọ́dọ̀ wọn ò gbé lọ kóòtù ó wà ní ọgbà ẹ̀wọ̀n ní Abolongo yìí wà ní ìlú Ọ̀yọ́ bíi tí bàbá wa ikú bàbá yèyé Lámídì Adéyẹmí níbi tí wọ́n jọba sí Abolongo prison yìí ni wọ́n gbé lọ ó wà ńbẹ̀ láti bí oṣù keje yẹn ó wà ńbẹ̀ tí ń ṣọlá bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé wọ́n láwọn gbé sí ọgbà ẹ̀wọ̀n ṣùgbọ́n o ayé fàmílẹ̀ tó ń tutọ́ ló ń jẹ ibi tá a wá ń lọ gan ládé yìí o mo fẹ́ fi yé wa pé ní àná òde yìí tí ń ṣe ọjọ́ sátidé ọjọ́ 23 October oṣù kẹwàá ọdún 2021 lánàá òde yìí ó ní àwọn agbénipa àwọn Fúlàní darandaran tí wọ́n pera wọn darandaran tí wọ́n ń gbébọn àná ni wọ́n mà lọ dọ̀yà há wọn ní ọgbà ẹ̀wọ̀n Abolongo ní ìlú Ọ̀yọ́ wọ́n pa kúkúrú wọ́n pa gúngùn sí àwọn agbófinró lára tó wà ńbẹ̀ wọ́n bí wọ́n ti ṣe pọ̀ ọlọ́pàá ni wọ́n pa àwọn sójà Àmọ̀tẹ́kùn pàápàá wọ́n pa wọ́n mọ́ wọ́n sì dáná yá wọn ní ọgbà ẹ̀wọ̀n yìí wọ́n sì fi gbogbo àwọn ẹlẹ́wọ̀n wọ́n tú wọn sílẹ̀ o oníkálukú sá lọ ṣùgbọ́n ẹni tí wọ́n torí ẹ̀ lọ́gán òun náà ni wákìlì nítorí pé wọ́n gbé wákìlì wọ́n gbé sá lọ òun àti gbogbo àwọn tí wọ́n jọ wà lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n jẹ́ Fúlàní gbogbo wọn ni wọ́n sá lọ ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà àwọn tí wọ́n jẹ́ agbófinró àti àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n wọ́n parapọ̀ wọ́n rí díẹ̀ mú nínú àwọn tí wọ́n sá lọ ṣùgbọ́n bani nínú jẹ́ wípé wọn ò mà rí wákìlì mú bákan náà gbogbo àwọn ẹmẹ̀wà ẹ̀ tí wọ́n jọ kó wọn tán jọ jẹ́ Fúlàní wọn ò rí wọn mú o bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí wákìlì ti wà nígboro àtòun àtàwọn Fúlàní tí wọ́n jọ dayé rú wọ́n ti wà nígboro lọ́wọ́lọ́wọ́ o ẹ wò ó ẹ jẹ́ á wo báwo lọ̀gbà ẹ̀wọ̀n ọ̀hún ti rí mò ń padà bọ̀.
It was last night at about 10:05 that I got information from the officer in charge that the correctional center here in Abolongo was attacked by unknown gunmen. They came in a large number and there was sporadic shooting. And they had explosives. And they attacked the correctional center and freed inmate in custody. Well, there was casualty. One of the inmates that wanted to jump for a fence, I think he fell down and lost his life. Damages were done. And for them to be released, definitely the doors and bars will have been destroyed. They've gone searching for inmates, and in the last 2 or 3 hours, they've recaptured more than close to 300 inmates. tó ẹ káàbọ̀ padà díẹ̀ lẹ́rí yìí nínú àwọn tí ọwọ́ bà padà nínú àwọn tí wọ́n sá lọ láti ọgbà ẹ̀wọ̀n. àfi k'Elédùmarè ó gbà ní o nítorí pé bí mo ti ń sọ̀rọ̀ yìí wákìlì ó tún ti wà nígboro padà o. kí la mọ̀ tí ó ṣe? ẹ̀yin èèyàn ẹ bá wa dìde sọ̀rọ̀ ìgàngán o. ẹ jẹ́ kí àwọn agbófinró kí wọ́n tètè lọ́ọ́ ró ìgàngán ní agbára, kí wọ́n tètè yí ìlú yìí ká gbogbo ìlú Ọ̀yọ́ lápapọ̀. ẹ má sùn pẹ̀lú ojú méjèèjì o. gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìníà Ṣèyí Mákindé, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, tó lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti jáde tí wọ́n wá sọ̀rọ̀. lóòótọ́ o, n tó yè mí lẹ́nu ni pé nígbà tí ẹnjìníà Ṣèyí Mákindé máa sọ̀rọ̀ yìí, èmi ń ro tí wípé kí wọ́n sọ ní Yorùbá kó lè yé tó ẹrú tọmọ, torí ọ̀pọ̀lọpọ̀ tó wà nílẹ̀ Yorùbá yìí Yorùbá lọ́pọ̀lọpọ̀ gbọ́jù, àmọ́ òyìnbó ni wọ́n sọ, broadcast ni wọ́n sọ ìbánisọ̀rọ̀ tí wọ́n sọ yìí o lórí ọ̀rọ̀ wákìlì tó sá lọ àti ọgbà ẹ̀wọ̀n tí wọ́n rèé já. ó yá ẹ jẹ́ ká tẹ́tí gbọ́ kí ni gọ́fúnà Ṣèyí Mákindé sọ lórí ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n tí àwọn agbénipa tí wọ́n lọ já yìí. mò ń bọ̀. My good people of Oyo State, I'm addressing you today to update you about recent happenings affecting the security of our state. Last night, security operatives responded to a distress call about a jailbreak in the Abolongo Correctional Center, Oyo Town. The correctional facility had been attacked with explosives and some inmates were set free. Our security men were ambushed. As a result, we lost 2 of our security agents, a corporal with the Nigerian Army attached to Operation Bust, and an operative of the Oyo State Amotekun Corps, Tijani Sadiq Babatunde. Aside from the 2 lives lost, we had several operatives injured. I must mention that one of our Amotekun female volunteers, Shukurat Salau, is presently in critical condition. I've visited her at the hospital and we're deploying all state resources to ensure that she survives this. Please let us all join in prayer for her speedy and complete recovery. Although some inmates have been recovered and taken back into custody, some are still at large. All security agencies have been placed on high alert to ensure that all that escaped are rearrested and returned to custody. I'm therefore using this opportunity also to put the citizens on alert. There's no better time to repeat the call to action. If you see something, please say something. These criminals will want to go to areas where
they will not be easily rearrested. If you spot any unexplained strangers in your community, please call the 615 security emergency number immediately and make a report. I have directed the security agencies to deploy personnel to critical national assets within the state and to monitor all entrance and exit points across the state. I appeal to you, the good people of Oyo State, to remain calm. We're aware of the various speculations going around, especially on social media, regarding the reason for this attack. I urge you all to disregard any such rumors, as the authorities are still investigating the matter. Rest assured that we will continue to do everything we're constitutionally allowed to do to secure our state. God bless the Federal Republic of Nigeria. God bless Oyo State. Èyí ni ẹ̀dà ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjiníà Ṣèyí Mákindé bá àwọn ará ìlú sọ látàrí ìkọlù àwọn géńdé agbébọn sí ọgbà ẹ̀wọ̀n Abolongo nílùú Ọ̀yọ́. Ẹ̀yin èèyàn yìí wà nípínlẹ̀ Ọ̀yọ́, ìdí pàtàkì tó mú mi máa bá yín sọ̀rọ̀ lákòókò yìí kò sí lórí ìpèníjà ètò ààbò tó wọlé tọ̀ awẹ́rẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣàdédé ní ìpè òjijì ẹ dákun ẹ wá dóòlà wa ní yàjóyàjó kan àwọn ẹ̀ṣọ́ aláàbò lára látàrí báwọn kànáńkórí ọ̀daràn agbébọn ṣe dìhámọ́ra lọ ju àwọn ohun ìjà olóró abúgbàmù lu ọgbà ìtúniníwàrọ èyí tó wà ní Abolongo nílùú Ọ̀yọ́ tí wọ́n sì tú díẹ̀ lára àwọn ọ̀daràn tó wà níbẹ̀ sílẹ̀. Àwọn adìhámọ́ra kọlù ní ọ̀hún wọ́n lúgọ̀dé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó lọ jẹ́ ìpè pàjáwìrì èyí tó wá fún wọn láǹfààní láti dá ẹ̀mí méjì lára àwọn òṣìṣẹ́ aláàbò wa légbodò. Kọ́bùrù sọ́jà kan tó ń ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ Operation Burst ní ẹnìkíní tí ẹnìkejì sì jẹ́ ẹ̀ṣọ́ àmọ̀tẹ́kùn wa tí orúkọ tiẹ̀ ń jẹ́ Tìjání Sodiq Babátúndé. Yàtọ̀ sí àwọn méjèèjì tó bá ìṣẹ̀lẹ̀ láabi ìkọlù ọgbà ìtúniníwàrọ Abolongo rìn, púpọ̀ lára àwọn ẹ̀ṣọ́ aláàbò wa tún fara gbọgbẹ́ o. Kódà arábìnrin kan lára wọn, Shukrat Salawu, ẹni tó fínúfíndọ̀ fi ara rẹ̀ jìn fún iṣẹ́ àmọ̀tẹ́kùn, sì wà ní ipò ẹlẹgẹ́ báyìí. Mo ti lọ yọjú wò nílé ìwòsàn tó ti ń gba ìtọ́jú. Ẹ jẹ́ kí n ṣèdánilójú fún yín pé gbogbo ipá la ṣetán o láti sà láti rí dájú pé kò bá iṣẹ́ àánú èyí tó fara rẹ̀ jìn fún rìn. Mo wá rọ gbogbo ẹ̀yin èèyàn yìí nípínlẹ̀ Ọ̀yọ́ láti jọ̀wọ́ bá wa panupọ̀ fi àdúrà jagun fún ìràpadà ẹ̀mí àti àlàáfíà arábìnrin náà ní kíákíá. Mo ní láti fi tó yín létí pé àwọn ẹlẹ́wọ̀n kan tó kọ́kọ́ ti sá lọ ti padà bọ́ sọ́wọ́ báyìí, ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ elétò ààbò sì ń dọdẹ àwọn yòókù tí wọ́n ti fẹ̀yìn bẹ́lùgbẹ́. Nípa ìdí èyí, mo rọ ẹ̀yin èèyàn wa gbogbo nípínlẹ̀ Ọ̀yọ́ láti dákun jóye ojúlalá kan fi ṣọ́rí. Ẹ máa kíyèsára kẹ́ ẹ sì máa fimú fílẹ̀ láyìíká yín. Tẹ́ ẹ bá ti wá ròyè àjòjì tàbí ẹni yòówù tí ìrìn ẹsẹ̀ rẹ̀ mú ìfura dání, ẹ dákun o, ẹ má ṣe bò ó mọ́ra. Ńṣe ni kẹ́ ẹ sọ̀rọ̀ sókè ká má bàa fi iná sórí òrùlé sùn kí a má bàa bóná mọ́ra. Àkókò nìyí fún gbogbo wa láti pàmọ̀pọ̀ pawọ́pọ̀ jígìrì sí ààbò gbogbo wa, torí pé àwọn ọ̀daràn tó sá lọ yóò fẹ́ lọ mọ́ lúmọ́ wa láàrin, bẹ́ẹ̀ ewu lóko ló ń gẹ́ni. Mo ti pàṣẹ fáwọn ẹ̀ṣọ́ aláàbò káríkárí láti fi àwọn òṣìṣẹ́ wọn dógò káàkiri àwọn agbègbè èyí tó ṣe kókó yíká tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá àwọn ilé-iṣẹ́ ìjọba àpapọ̀ tó kalẹ̀ sí ọ̀dọ̀ wa nípínlẹ̀ Ọ̀yọ́ níbí. Lẹ́ẹ̀kan sí i, mo tún rọ ẹ̀yin èèyàn wa pé kẹ́ ẹ jọ̀wọ́ tètè sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀ bá ti rí àmì kan, nọ́mbà 615 tá a mọ̀ sí 615 tá a yà sọ́tọ̀ fún ìpè pàjáwìrì, òun náà ní kẹ́ ẹ tètè mọ́ tẹ̀ láago nígbà yòówù tẹ́ ẹ bá ṣe àkíyèsí pé ìrìn ẹnikẹ́ni ń mú ìfura dání.
bákan náà ni mo rọ̀ yín pé kẹ́ ẹ má ṣe ná ní ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn kò lẹ́sẹ̀ ńlẹ̀ èyí tó ti lu orí ojú òpó ìtàkùn ayélujára pa látìgbà tíṣẹ̀lẹ̀ alẹ́ àná ti wáyé. Ìwádìí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ sì ń tẹ̀síwájú, torí náà kò tíì sí àrígbámú òkodoro kankan nípa ohun tó ṣokùnfà ìkọlù àbádì tó wáyé yìí. Àmọ́ ẹ fọkàn balẹ̀ pé gbogbo ohun yòówù tí òfin bá rú wa lágbára rẹ̀ láti ṣe fún ìdáàbòbò tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́, òun làwa náà ṣetán o láti ṣe lójú méjèèjì. Kí Olúwa ó bùkún fún orílẹ̀-èdè wa Nàìjíríà, kí Olúwa ó bùkún fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé púpọ̀. ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí lẹ́nu gọ́fúnà Ṣèyí Mákindé. èmi kàn fẹ́ fi àsìkò yìí pé gọ́fúnà Ṣèyí Mákindé ni wípé ìdúró sí ìbẹ̀rù sí o fún ẹni tó gbé odó mì. ọ̀rọ̀ yìí ti kọjá pé kákan jókòó sí inú ọ́fíìsì wa ká máa sọ òyìnbó bẹ́ẹ̀ tí ń sọ yìí. in tó kàn nísìn ó ní kẹ́ ẹ gbé àwọn agbófinró dìde, kẹ́ ẹ gbé àwọn ẹlẹ́ṣọ́ ààbò, kẹ́ ẹ gbé wọn dìde o, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọ́ ìlú Ọ̀yọ́ kiri, ìlú Ìbàdàn àti gbogbo Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́nẹ́rálì, nítorí pé tí a bá finá sí orí òrùlé sùn a ò lè sọ ohun tí ó ṣẹlẹ̀ o, pàápàá jùlọ ní ìlú Ìgàngàn, nítorí pé pípadà tí wákìlì padà sígboro yìí ó fẹ́ rèé gbẹ̀san ni o. tí ẹ bá gbàgbé, kí wọ́n tó mú wákìlì ńjọ́ kìíní àná, wọ́n dáná sun àwọn ilé tí ó kọ́ fúnra rẹ̀ tó pè nígàá, wọ́n dáná sun gbogbo àwọn ilé yìí, wọ́n sì gba gbogbo ọrọ̀ tí ó gbà lọ́wọ́ àwọn èèyàn, wọ́n gbà padà o. nísìnyí tí wákìlì ti wá wà nígboro, kí la rò pé yóò ṣẹlẹ̀? ṣé a ò rò pé ṣe ni wákìlì ni ó máa fẹ́ gbẹ̀san lára àwọn èèyàn? àfi kó Olódùmarè ó ṣọ́ ni, àfi kó Olódùmarè ó gbani ní ọwọ́ àwọn agbénipa Fúlàní. oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti pè wípé kí ìjọba kó dárúkọ àwọn Fúlàní kó pè wọ́n ní kó pè wọ́n ní tẹ́rọ́rìstì, ṣùgbọ́n ìjọba àpapọ̀ tí dáhùn. inú mi wá dùn, kódà gómìnà lu federal government pàápàá ó ti pè ìjọba o lánàá òde yìí wípé kíjọba kó sọ pé tẹ́rọ́rìstì gbà àwọn onísùmọ̀mí ó ní àwọn Fúlàní agbébọn yìí, káyé pé wọ́n báńdíìtì mọ́. Aminu Bello Masare àti ẹlòmíì náà rèé tí wọ́n jọ pé federal government pé látòní lọ ẹ máa dárúkọ àwọn Fúlàní yìí, ẹ sọ wọ́n di terrorist, ẹ má pè wọ́n ní Fúlàní agbébọn mọ́ tàbí onísùmọ̀mí. bákan náà ni pé gómìnà ìlú Kaduna òun náà tún ti pèpè wípé kí ìjọba àpapọ̀ kí wọ́n dárúkọ àwọn Miyetti Allah àti Fúlàní agbébọn, kí wọ́n pè wọ́n ní terrorist o, kí wọ́n má pè wọ́n ní bandit mọ́. ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ ní ẹnu gómìnà ìpínlẹ̀ Katsina tí wọ́n jẹ́ gómìnà ìlú Mr President fúnra rẹ̀, Aminu Bello Masare. ẹ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ náà.
of its common security challenges. The order is, among others, aimed at restricting food, mobile network, fuel supply, among others, to suspected armed bandits and kidnappers to curtail their nefarious activities. Similarly, the judiciary was not left behind in the quest to bring lasting peace and security in the state. The judiciary came up with the community conflict resolution centers across the state. The centers are avenues created to ensure peaceful coexistence among the people living in the same community. The centers are designed to handle simple civil and non-criminal cases. This will no doubt reduce congestion in our courts of law. The centers so far established across the state are recording tremendous success. The cordial relationship existing between the executive, legislative, and judicial arms of the government has assisted greatly in the execution and implementation of meaningful projects, programs, and policies for the people of Katsina State. These projects and programs touch the education, health, environment, water resources, infrastructure, commerce, social, and community development subsectors. It is with pride that I wish to state categorically that the present administration has recorded success and the progress in all the sectors of the economy. I wish to call on all participants to use the Katsina State experience in order to bring a meaningful progress and developments in your respective states. Issues of conflict with different pressure groups could be resolved through dialogue with the stakeholders and other relevant groups to avoid loss of lives and destruction of properties as being experienced in almost many parts of the states in the country. I wish to call on the federal government to declare emergency on the national security in order to bring an end to loss of lives and properties across the state. The security agencies are putting in their best to address the security issues across the country, but more has to be done to curtail the activities of bandits, cattle rustlers, and armed bandits, separatists, and other criminal elements across the country. tó Aminu Bello Masari àti ẹnìkan lẹ gbọ́rọ̀ lẹ́nu wọn yìí bí wọ́n ti jẹ́ kó yé wa wípé kò mà sí ààbò nílùú ìmọ̀ rárá. Ení nìyẹn lẹ́ẹ̀kejì ni wípé òun fi àsìkò yìí pé ìjọba àpapọ̀ o wípé kí wọ́n sọ pé àwọn Boko Haram, àwọn Fúlàní agbénipa tá à ń pè ní bandit, kí wọ́n pè wọ́n ní terrorist mọ́ ti ṣe pé Boko Haram, nítorí pé àwọn aráabí yìí wọn ò mọ̀bò wọn ò mójú o, wọn ò mẹ́nìkan lèèyàn kí gbé wọn, mèèyàn kan lèèyàn kí pa o. tó wọ́n ní kíjọba àpapọ̀ kó dárúkọ wọn. bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, Ọlọ́run ò mà ní jẹ́ kára ní fẹsẹ̀ sùn, àmà ní kó sọ́wọ́ lágbára Olódùmarè. Obìnrin kan rèé o, ó lọ ṣe ayẹyẹ ní Ìjẹ̀bú làwọn náà ń gbé, ṣùgbọ́n ṣe ni wọ́n mà lọ kó sí ọwọ́ àwọn Fúlàní yìí. Ìyá yìí pèpè nígbà tí àwọn ẹbí rẹ̀ pè é ní orí fóònù wípé kódà àwọn agbénipa yìí ni wọ́n ti ẹ̀ pé àwọn ẹbí pé kí wọ́n lè mọ̀ pé ìyá yìí ti dé ọ̀dọ̀ àwọn. Ìwà tí àwọn Fúlàní yìí ń wù yìí, ìwà kò kàn mí ta ló máa mú mi ni wọ́n ń wù ó ní gbogbo ìgbà. Ẹgbọ́n tí ìyá yìí sọ nígbà tí wọ́n pe ẹbí rẹ̀. Hello, sir. Hello? Hello, sir. I'll talk to your picking. Hello? Hello, mommy. You okay? Ma? Iṣẹ́ ló ti ṣẹlẹ̀. Okay, ma. Iṣẹ́ ló. Ṣé o ń gbọ́ mi? Mo ń gbọ́ yín, ma. Ó ń gbọ́. Ní gbogbo ibikíbi tó bá lè dé, tó bá lè sáré sí, bá mi lọ sí ọjà, kó bá mi bá yàjú máa ń sọ̀rọ̀, ọjọ́ kó bá mi jáde kiri. Ní kí bọ́sẹ̀, ẹ bá mi lo òbí ajé, ẹ bá mi jáde kiri, ẹ má wò mí nírọ̀. Lọ́wọ́ àbí o. Nírọ̀. Mo wà bí o. Bàbá eégún wà bí o. Mi ìfẹ́ kú síbi o. Lágbára Ọlọ́run. Ò ní kú síbẹ̀. Lágbára Ọlọ́run. Ò ní kú síbẹ̀. Ẹ bá mi lọ káàkiri, ẹ bá mi lọ bá yàjú máa ń kí ẹ kó bá mi lọ káàkiri, ẹ bá mi lọ sọ̀tì ajé, ẹ bá mi lọ káàkiri, ẹ bá mi
Bí ọdún kọ́. Bí ọdún kọ́. Okay. Ó dáa. Ìyanu á ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Nígbàgbọ́ mi náà wà bí. Ẹ̀jọ̀ torí Ọlọ́run. Ó wà bí. Bá mi gbé bá gbé. Ẹ má pa torí Ọlọ́run ọmọdọ́mọ níbi ìmẹ̀yẹ tó ṣú. Hello, à ń gbọ́. Ẹ bá mi ẹjọ́ torí Ọlọ́run ẹ ṣàánú mi náà kí tèmi kún pàmò wọn kò tó àwọn èèyàn. My dear, have faith. Nígbàgbọ́. Ṣùgbọ́n. Wọ́n ti sàwọn èèyàn sí ní rẹpẹtẹ o. Ṣùgbọ́n. It's all right. Hello, sir. I don't hear you clearly with that. Yes. Pastor. Sir. I try to pray very well. Okay. You hear what I'm saying? Yes. I have a feeling, so I have a pity give your family. Exactly. Please, apart of the money, you need to pray very well. Okay. Sorry, I mean, you can call them on Shisha. I will release the woman. Benny, I can. Let me tell you the facts. I can see it. I will release them. Yeah. It's all right. You need to pray very well. Hear me alone. Everybody. Because if you pass over, I'm waiting to happen. Pass a little, I saw believe you go Yoruba. I saw bye. Hear what I'm saying? I beg. Please. You need to do the things very fast. Please. It's all right. Ọlọ́run àpọ̀yìn ṣe. Ọlọ́run àjẹgbà fún yín náà bẹ̀rẹ̀. Gbogbo ibi tí aláàánú bá wà, Ọlọ́run bá mi rán sí. Àmín. Okay, I will call you tomorrow. 10 o'clock. He can't call again. He can't talk today again. Okay, that to talk to her, because you once said that by 1, I think there is an agreement that we call by 1. What is it? I think you said we should call by 1. Okay. So that if we have spoken to her, we have heard her voice now. Okay. Yes. But let's also put heads together and then see what we can say by 1, by God's grace. By which time? 1. Like you have 1 said. o'clock. Yes. Okay. 1, yeah, let's go for me. Let me see the. I will give you the 1 o'clock. I will give you the 1 o'clock. Please. At least Olayema tún ti máa pẹ́ jù. Okay. No problem. Please, let's open up. No problem. It's all right. I will call you 1 o'clock. It's all right. Okay. Bye-bye. Thank you very much. Please, you need to pray very well. Àdúrà ló máa ń ṣe àwọn kan báyìí. Bẹ́ẹ̀ni. You see, if you talk about the money, that's why you're back up. You back to my shit kidnapper. If you talk amount of this thing, I will Yes. You hear what I'm saying? Because of this woman, fights don't happen, many fights. That's my home with that. It's all right. I'll wait for your call 1 o'clock. All right. Okay, bye-bye. Thank you. Bye. Omi fẹ́ máa bọ́ lójú mi látara tí mò ń gbọ́ lẹ́nu ìyá yìí. Àfi k'Olódùmarè ó gbà ni o. Lóòótọ́ ohun tá à ń gbọ́ yìí mi ò rò pé Fúlàní ni dọ́indọ́in. Mo ti gbọ́ rí wípé àwọn Yorùbá tàbí Yíbò àwọn náà ń pẹ̀lẹ́dí àpò pọ̀ máwọn Fúlàní láti jíyàn gbé. Ṣé lè wá dáa? Ṣó ṣe é gbọ́ nílùú tó lọ́ba tó níjòyè? Ṣé bí tí ìbá ṣe wípé ìjọba ò ṣojúṣe rẹ̀ náà ni ṣerú nǹkan yìí yẹ kó máa ṣẹlẹ̀? Àfi k'Olódùmarè ó gbà ni kó má jẹ́ aráàrin fẹsẹ̀ sún o. Tó àwọn ẹni yìí ò tiẹ̀ mú ní kékeré. Àwọn Fúlàní tá à ń sọ yìí wọn ò mú ní kékeré yàtọ̀ fún èèyàn tó ń rìn lórí ilẹ̀ tí wọ́n ń gbé. Ǹjẹ́ jẹ́ mo sọ fún wa ní ìjẹta lórí fídíò tí mo ṣe ní àná ní ìjẹta wípé ojú irin tírẹ́ẹ̀nì ò ní wọ́n tún lọ bá báyìí o. Ìyẹn ni pé tírẹ́ẹ̀nì tó ń rìn ò ní wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní bọ́ǹbù ní ìjẹta ìjẹrin yẹn jẹ́ ọjọ́ Tuesday ni wọ́n lọ bọ́ǹbù irin tó ń bọ̀ láti Kaduna
tó ń bọ̀ láti Àbújá sí Kaduna wọ́n sì ṣe tírèènì kan léṣe ń bẹ̀. Ọlọ́run ló yọ gbogbo àwọn tí wọ́n wà nínú rẹ̀. Kódà wọ́n hú irin bọ́ǹbù yìí hú irin tírèènì yìí tìdítìdí ni. Sẹ́nétọ̀ kan láti Kaduna sẹ́nétọ̀ kan láti Kaduna sẹ́nétọ̀ Shehu Sani òun ló pariwo ọ̀rọ̀ yìí sí gbogbo ayé. Òun ló jẹ́ kí gbogbo ayé mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Òun ló jẹ́ kí gbogbo ayé mọ̀ pé látàbújá tóun ti ń bọ̀ sí Kaduna Ọlọ́run ló mà yọ òun wípé àwọn onísùmọ̀mí àwọn Fúlàní agbénipa yìí ó ní wọ́n ti lọ plant bọ́ǹbù wọ́n ti rí bọ́ǹbù mọ́lẹ̀ sí ọ̀nà ibi tí àwọn ń gbà kọjá. Ó ní gbàwù làwọn gbọ́ o tí bọ́ǹbù yìí dún bí àrá ó sì wú irin tírèènì tìdítìdí wíwú nìkọ́kọ́. Ó ní wọ́n da ojú ìbọn kọ dráìvà. Ṣé ibi tí àwọn kú wà ni wọ́n ń pè ní VIP? Àwọn ni wọ́n súnmọ́ dráìvà. Àwọn tí wọ́n wà láwọn coaches lọ́hùn wọn ò mọ ohun tó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n wọ́n ní kí gbogbo wọn dojú bolẹ̀ ni. Àmọ́ Shehu Sani nítorí pé VIP lòun wà gẹ́gẹ́ bí sẹ́nétọ̀ tẹ́lẹ̀ rí òun rí gbogbo ohun tó ṣẹlẹ̀ o. Ó sì sọ pé Ọlọ́run ló yọ àwọn tó jẹ́ pé àwọn Fúlàní yìí wọn ò rí àwọn gbé ṣe ní nǹkan kan. Ẹ wò bí bọ́ǹbù wọn yìí bó ti wú tírèènì àti àwọn tí wọ́n tún fẹ́ máa lọ láti Kaduna sí Àbújá tí wọ́n retí tírèènì yìí ohun tójú wọn rí rèé. Mò ń bọ̀ náà. Commence investigation into the incident. The train was reportedly attacked by explosives by gunmen alleged to be Boko Haram insurgents. The windshield of the train was shattered and a portion was blown away during the incident. One of the victims of the attack, Shehu Sani, a former senator representing Kaduna Central, in a tweet said it took a miracle for him and other passengers on the train to escape. Officer! Look at this. This is completely unacceptable. I mean, this is completely unacceptable. Yeah. But you see, Wednesday, when there's a case of hemorrhoid, then you have people that hemorrhage. That's what's happening to Nigeria. As a case of both security, moral, every spare hemorrhoid, and the people are hemorrhaging. There was a report yesterday that there was intelligence report released that this was going to happen. And nobody did anything about it. This was from Daily Nigerian, right? From Daily Nigerian. Yes. Nobody did anything about it. So that's to show you the hemorrhoid in the security situation in Nigeria. To go one step further, when you hear the reaction of the NRC to this, they called it vandals that did it. This is not a vandal that did it. This is an explosion. Do you know what it means to rip cement up to the fact that you are seeing the rod inside of cement? And you call these vandals? Oh, they must have had a lot of time on their hands to do this. I keep asking, when are we going to stop all of this in this country? Is this country not bleeding enough? Is it not hemorrhaging enough? All hands must be on deck. Investigations must start. But the question is, what comes out of the investigation in the end? Nothing. Yorubas will call it babu. We cannot build a nation this way. And amidst all of this, we are still petting these people. We don't want to declare them terrorists. Senator said declare them terrorists. Nasir El-Rufai wrote a letter yesterday. He said he wrote a letter at 27 to declare people terrorists. Nothing has been done. We are still calling them bandits. We are joking. We are playing with the fire. I will quote Bono from YouTube. Right. He said we are playing with the fire, but let's pray the fire doesn't play with us. We left Abuja around 7 p.m. on Wednesday, and just approaching Kaduna, about 40 kilometers to Kaduna, between Rijana and a village called Dutse. And then we had a loud sound, bam! And suddenly the train started moving slowly, and then it came to abrupt stop. And from there, we've not had anything from the officials until after 4 hours. And then another train came forward, a locomotive came and pushed us gradually. It took us 2 hours to get to Kaduna from that point. So all in all, we spent about 6 hours. We arrived Kaduna around 2 a.m.
A trip that is supposed to take just about 2 hours took us 6 hours, and we were in that bush, the den of the bandits, so to say, in apprehension, and we were locked up in the train without water, and it's pathetic. Somebody needs to have that experience to tell you how we felt yesterday. We're in the train, so we cannot exactly say what happened. We knew there was a loud sound, and then in the VIP coach, the security agents there were shouting to the passengers there that they should lie down on the floor. That we know. And later on, we were even making jokes out of that because nothing happened. Nobody got hurt. So I cannot really say whether it is a banditry attack or anything. All I knew is that no passenger got hurt, and then we were towed safely back to the Rigasa terminal, where all of us left for our houses around 2 a.m. in the night. I'm very much concerned about the security situation, going by the kind of response we even got from the security agencies after that incident, whether it is a technical fault or an attack from the bandits. We expect immediate response from the security agencies to come and at least give us cover in that situation. But it took hours before we saw some few military officers around the train, and that was even when the train has started moving. It's of great concern that even the rail line is becoming a security concern, which is supposed to have been the safe means of transport, especially from Kaduna to Abuja or Abuja to Kaduna. Many people say they will not follow the train again, but as far as I'm concerned, if proper measures are taken, it's still the safest means of transport between Kaduna, Abuja, and Kaduna. The experience here is that of frustration. You can imagine after booking and coming here, you have different kind of news, though no authentic, nobody has ever come to address the passengers. But the news we are hearing is that either the rail line is vandalized or there is an attack on the rail, a terrorist attack on the rail line. But from the operators of this commission, nobody has addressed anybody. And if you came here about 2 hours ago, you see a lot of people, but now people are leaving one after the other. I'm taking a drop now to Abuja, alternatively, because I'm bent on going back to Abuja today. I've been here since 9:15 a.m. this morning. Supposed to go with the 10:35 a.m. train to Abuja. So before it was 10:35, they gave us an update that the train has technical issues, so we should hold on, and when they get any information, because the network is bad, they'll get back to us to keep our tickets safe. So we've been waiting since then, and after like an hour or so, they called again and said, like they announced again and said, it's still the same issue, and they still said we should wait and keep our tickets safe. So that's the only thing I've heard. After a portion of the rail track around Rijana area in Kaduna State was damaged by explosives suspected to have been planted by bandits, rail services for Abuja-Kaduna were suspended. The impact of the blast affected a passenger train heading to Kaduna from Abuja. The suspension of train services for 2 days had left some travelers from Kaduna stranded, as they barely contemplated traveling by road for fear of kidnappers. Following resumption of operations by the Nigeria Railway Corporation on Saturday, a low turnout of passengers was observed at the Rigasa train station, despite the deployment of more security agents in the trains. This train, which has a capacity of 928 passengers per trip, now heads for Abuja with just about 300 passengers. For many train passengers, it still remains the safest means of transportation, despite the unfortunate incident of Wednesday night. But they also want the authorities to improve security along the rail lines. Security men, both on the road and on the air, because the Air Force people should be able to detect if there are some hoodlums in the bush, and I believe that should be able to annihilate them completely. Beef more securities and try to know what is happening around the rail track. That's my advice. I think the better way and the most effective and efficient way in addressing security is through awareness. We should make the people aware that this is not going to help anybody. If we try to destroy the rail services, that means we're trying to bring the whole nation to its knees, and it's not going to help anybody. While the train station recorded low passenger turnout,
Commercial motor parks in Kaduna for Abuja-bound vehicles have been witnessing high volume of patronage since after the rail attack. Travelers say they have no choice but to continue their journey by road, while the park operators appear obviously happy with the new turn of events. It's been long I traveled by road. Before the train service, I do travel by road, but when the train service came, I go by train. If one has something important to do, we just have to travel and pray that God will secure the routes. Initially, people are really scared of traveling by road. They used to go to train. But what happened in the train station for the past 2 days make people to come back to road. Because initially, it's the bandits that make people go back to train. So now they have gone back to the train, people come back to cars. So, ohun tó yani lẹ́nu jù ni wípé ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ tírẹ́ẹ̀nì tí àwọn Fúlàní agbénipa yìí lórí ọ̀rọ̀ tírẹ́ẹ̀nì tí wọ́n fi bọ́ǹbù bàjẹ́ yìí ó lẹ́fojú ara ríwò yìí ṣùgbọ́n nígbà tíjọba àpapọ̀ máa sọ̀rọ̀ pẹ̀lú Màlàmí o wọ́n ní kì í ṣe Fúlàní agbénipa o wọ́n ní àwọn vandals yẹn nípa àwọn tó ń jírin tú àwọn ni wọ́n ṣiṣẹ́ yìí ìtìjọba àpapọ̀ sọ̀rọ̀ o ẹ rí pé léyìí bani nínú jẹ́ ó sì yani lẹ́nu ṣùgbọ́n ó rọ̀ wọ́n lọ́rùn láti pe Sunday Igboho pẹ̀lú Nnamdi Kanu ní tẹ́rọ́rìstì àwọn tó jẹ́ tẹ́rọ́rìstì gangan ìjọba ń gbèjà wọn ní rárá wọn ní bẹ́ẹ̀ kọ́ ẹ rí pé ó yani lẹ́nu. àfikún Olódùmarè ọba ó mà gbani lọ́wọ́ àwọn Fúlàní agbébọn Fúlàní darandaran tí wọ́n pera wọn ní darandaran ìtú tí wọ́n ń parẹ́ o ní ìlú Nàìjíríà nílùú Nàìjíríà tí a wà yìí gbogbo nǹkan pátápátá irọ́ tó tóbi ni ẹ̀ṣọ́ yẹ kó máa rí lọ báyìí kí ni ó yẹ kó ṣẹlẹ̀ ó ní Yorùbá ṣe sọ pé àwọn ò ṣe mọ́sẹ́ ẹ jẹ́ káwọn máa lọ nígbà gbogbo nǹkan pátá níjọba yìí fi fèèlì wa wọ́n fèèlì wa níbi ààbò wọ́n fèèlì wa níbi ọrọ̀ ajé ẹ mọye tí dọ́là dà báyìí dọ́là ti ń súnmọ́ 600 naira lọ tí ò ṣẹlẹ̀ rí àtijẹ àti mú wá dìnira fún gbogbo ọmọ Yorùbá fún gbogbo ọmọ Nàìjíríà kó tó o bá ti rẹ́yọ kan jẹ pàápàá kó o dúpẹ́ fọlọ́ọ̀ ni oníbàárà wa pọ̀ lọ bìbà tó o bá ní sílè kan lọ́wọ́ má rò pé wọ́n nìkan ló dáná o nítorí pé àwọn tí ó bẹ̀ náà ti dúró àwọn náà kọ́ ń gbà tí wọn ò rí jẹ wọn ò rí mu ni ṣé Yorùbá bọ̀ wọ́n ní ìjọba tó jẹ ọba tó jẹ tìlú fẹ́ ayé ò ní gbàgbé rẹ̀ ìtàn náà ò ní gbàgbé rẹ̀ ọba tó sì jẹ tí ìlú dahoro ìtàn náà ò ní gbàgbé rẹ̀ láéláé tó àfikún Olódùmarè ó gba ní o ẹ̀yin ará Ìgàngàn ẹ má sùn o ẹ̀yin ará Ìgàngàn ẹ má sùn ẹ jí o àfi kẹ́ ẹ tètè rí i pé ààbò tó péye ó wà ní ìlú yín ẹ̀yin ará ayé tẹ̀ ń kọ́ gbogbo ẹ̀yin Ìbàràpá àtẹ̀yìn ìlú Ọ̀yọ́ lápapọ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ má sùn o torí pé wákìlì tó bọ́ sí gbòòrò yìí yóò pa kúkúrú yóò pa gúngùn ìjọba tó sì wà lóde yóò ní bá wa dá sí i tó dá mi lójú gbangba ni àfi k'Elédùmarè ó gbà ní o nítorí pé sísìn fíìmù lọ̀rọ̀ yìí téèyàn ò lè wò tán wákìlì ó gbà return match àfi k'Elédùmarè ó gbà ní mo fi àsìkò yìí pé gọ́fúnà Ṣèyí Mákindé ẹ bá wa fi ààbò kún ààbò gbogbo ìlú Ọ̀yọ́ ẹ jẹ́ kí wọ́n rí wípé wọ́n rí wákìlì mú padà o torí pé jíjáde tí ọmọkùnrin jáde yìí ìpadà abo àbìjà ni ó jẹ́ àfi k'Elédùmarè ó gbà ní o tó bí wọ́n bá wá nífẹ̀ẹ́ sí ní tó wò yìí àní kó wo ibi tí wọ́n tẹ subscribe sí kí ẹ bá wa tẹ̀ tẹ́ ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀ àti pé ibi tí àmì àgó wà yìí bá wa tẹ̀ ibi tí wọ́n tó bá ti tẹ̀ ó rí tí ó gba àwọn options kan wá ibi tí wọ́n kọ all sí sátẹ̀ all ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ohun tó bá ti ń jáde láti inú iléeṣẹ́ wa ó máa wò kedere torí wọ́n gbé wá fún ọ pé station tó nífẹ̀ẹ́ sí Bàbá Gbàgede Ìmọ̀ TV ètò kan tó ti jáde ń bẹ̀ o tó oníyanṣẹ́ ọlọ́kàṣe o gbogbo ẹ̀yin tí ẹ bá wá wò tè ní gbogbo yín náà là kí pé ẹ ṣeun mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tí ẹ jẹ́ kìrìsìtẹ́nì mo kí yín mo mọ̀ pé ẹ ti lọ ṣọ́ọ̀ṣì lẹ́ni ẹ ti ṣe àdúrà gbogbo àdúrà tẹ̀ sì ṣe pátápátá lolódùmarè ó gbà o kò ní ṣẹ́kan kù happy Sunday fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri ayé ẹ ṣé o Sunday ní òní jẹ́ àṣemọ̀ fún wa ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di èmi ọmọ yín náà ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì Bàbá Gbàgede Ìmọ̀ ọmọ bàbá tíṣà
lábẹ́òkúta ló ń fàsìkò yìí sọ fún wa pé Fúlàní ò ní gbé wa pa o láyọ̀ o.